ìdùnnú ní bá kẹ́gbẹ́ pọ̀ rẹ jẹ́ fún mi, ìwọ làdáni wáyé mi ṣe mí pé. Níwọ̀n ìgbà tí ẹ̀mí bá ń bẹ nínú mi, n ò ní ṣàìfẹ́ràn rẹ bó ti tọ́ àbí kẹ́ àjẹ́. Lọ́pọ̀ ìgbà ọ̀rọ̀ àwà kò ní sáyè láti sọ. Ọjọ́ àbíyọ̀ ló ní jẹ́ Rónkẹ́, gbà mí láyè láti sọ̀rọ̀ tí pé mi nínú. Ọlọ́run bùkún fún ọjọ́ rẹ pẹ̀lú ìdùnnú. Káwọn ilẹ̀kùn ayọ̀ tuntun ṣí fún ọ kó bá gòkè sí. O ò ní má mú bọ́, o ò ní ṣe lásán. Wàdàgbàdo bó wà fọwọ́ pawú. Lọ́pọ̀ ìgbà ọ̀rọ̀ àwà kò ní sáyè láti sọ. Ọjọ́ àbíyọ̀ ló ní jẹ́ Rónkẹ́, gbà mí láyè láti sọ̀rọ̀ tí pé mi nínú. Alámọ̀kẹ́ mo tún dé o, èmi lọ́mọ amúrù mẹ́fà yábọ̀ gbẹ̀dọ̀, ẹ̀ta gbérí kéke, èjì mú kùkú rodò, èyí láre rírìn édèbò ló dẹ̀ ṣe mo tún dé. Ọlọ́run ní gbogbo ọpẹ́ tọ́ sí o, borí ẹ̀mí bá tún kádùn. Torí mélòó mélòó ìjì ló ti jà nínú ayé mi, mélòó mélòó òjò tó ti rọ̀ sílẹ̀ ti fa fún. Rónkẹ́ o, Olúwabùkọ́lá Àbíkẹ́ Adéfláyà Àwẹ́. Òní ọjọ́ ìkẹtàdínlọ́gbọ̀n oṣù kejì ọdún, ẹni ṣàyájọ́ ọjọ́ tó délé ayé. Ọkọ rẹ ní bá ọdún pẹ́ fọ́dánù wáyé o. Olúṣẹ́gun Adénẹ́ olólùfẹ́ rẹ ni, ó ní Alámọ̀kẹ́, ó ní ọ̀sìn darapọ̀ mọ́ mi, kájọba yà mí dúpẹ́ orí kádùn. Ó ní ìfẹ́ ayé mi ni Rónkẹ́ ń ṣe, ó ní Olúwabùkọ́lá, ìní òdòdó ẹlẹ́rìn dòdò tí kò dòre mí dòdò mi rè ló kan ìyá mi. Ó ní dákun báńkì tó ọdún. Rónkẹ́ mo gbọ́ bí mo ti wí o. Ọmọ Babátúndé Simeon, ọ̀sìn mo fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ilé ńlọba wà kówó dé, ẹ̀kúlé ńlọba wà kówó dé, yàrá ńlọba wà kówó kankan lé. Torí rẹ lèmi Alámọ̀kẹ́ fi ń pèrè rẹ ọkọ rẹ lọ́rọ̀ mi wá bí. Ìyá Jésù tádé o, ìyá Jésù tádé àyànfẹ́ Olúwa, ìní Olúwa Cyril. Ìyá fèrè tíṣẹ̀ fi Olúwa, oyin Olúwa, ire Olúwa kì í tó mélòdì. Mo ní ọmọ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Mo fẹ́ kí ọbẹ̀ ológun ẹrú o. Aláṣẹ àti olùdarí Flossima Home of Fashion. Mo fẹ́ kí ọbẹ̀ oníwọ̀fà ọgbọ̀n. Olùdásílẹ̀ Flossima Foundation. Mo fẹ́ kí ọbẹ̀ ológun kẹ́kẹ́. Má sì tún kí ọbẹ̀ ọlọ́gbọ̀n àbájá. Torí èmi mọ̀ láwọn bàbá rẹ̀ ni. Òmò Èkìtì níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó wọlé wá. Ọmọ wa o, ọmọ wa ọmọ ẹkùn, ọmọ oníṣù àrògùn rọ̀bẹ́, ọmọ olóbì ìtìrìrì gbòdì, ọmọ olóbì ìkọ́ṣẹ́ nínú ẹni kan ọ̀sẹ̀rù ayamọ ẹni. Ọmọ amúgbáyàn owó, ọmọ amúgbáyàn owó yan ọmọ. Ọmọ ẹlẹ́yẹ mẹ́ta òró kàṣàkàṣà, ìkan iná, ìkan oòrùn, ìkan gbogbo òṣùpá ta ní yàyàyà. Ọmọ olóhùn òkèrè jẹgẹrẹjẹ pẹpẹ ni wọ́n pò kí láwọn bàbá rẹ̀. Aya Adénẹ́ o, aya Olúṣẹ́gun, mo tún fẹ́ ṣe wẹ́rẹ́. Mo fẹ́rẹ̀ lé ìyá rẹ̀. Àbọ̀ ọmọ pé a kì í nílé bàbá, ká mọ́ ṣe nílé ìyá nínú ayé mi. Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Oǹdó, iléeṣẹ́lẹ̀ ọlọ́kọ̀ tó wà ọwá sílẹ̀ ayé. Ọ̀wọ̀ nílé ìyá rẹ̀. Ọmọ ọlọ́wọ́ wọ́n dẹ̀ àìjẹrẹ ẹdun. Ẹdúgbòrí kì í sùré. Ọ̀nà wà ní mòrè. Àbọ̀ mọ̀ pé wọn kì í jẹ ẹran ẹdun nílé ìyá tó bí ọlọ́mọ. Torí ẹdun ṣe ra àwọn bàbá yìí lóore ní lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ sẹ́ràn orí ẹrú o. Ọmọ sẹ́ràn orí ẹrú. Kẹ́rú bọ́kùn àrògùn àìsí. Bẹ̀bẹ̀ nílé ìyá tó bí ọlọ́mọ ni. Ọmọ olówó lájú òpó. Ọmọ pàṣẹpàṣẹ ìṣọ̀bùrìn ọ̀yìn. Bẹ́bẹ̀ ni wọ́n pọ̀ kí lẹ́yìn ààrẹ. Ọmọ amúlé tọ́jà mọ́yàn kan. Ọmọ fẹ̀yìn tọ́jà mọ́yàn gara.
òṣùpá tìlẹ̀ ní kò gún ẹni ọwọ́ rẹ̀ bá tó ẹ̀jẹ̀ kó lọ́ọ́ tún ṣe ọmọ agbẹ́lẹ́mọ̀ ń tara òkú ṣe àbọ̀ ọmọ pé ìwọ̀sí lọ́mọ lọ́wọ́ onífẹ́ ọmọ ọlọ́dún ìgògò tí baba ńlá tàbí ìyálà ẹni kò gbọ́dọ̀ dé fìlà tàbí kówó gèlè nílé ìyá tó bí ọlọ́mọ ni ọmọ ọlọ́jà mẹ́ta tí wọ́n ná lójúmọ́ kan bí wọ́n bá fi iná àríṣẹ́ wọn náà wá ta wọn sì tún náà règèdè nílé ìyá tó bí ọlọ́mọ ni Rónkẹ́ mú olóògùn ọdún Olúwa Bùkọ́lá Àbíkẹ́ Adé Flora Awẹ́ aya Olúṣẹ́gun Adéné aṣèyí ṣàmọ́dún láṣẹ́dá ní ìhù ayé kò wá sí bó ti pẹ́ láyé tó ọmọ ní fàìsàn ló gbà torí pírí lọ́lọ́gbọ́jì á kì í bókùnrin ẹyẹ lórí ìtẹ́ òjòjò kì í ṣòwò